méje o torí ìgbéyàwó ó gba gudugudu méje o ọkọ ìyàwó tọ́jú ajá rẹ sórí wọn ìyàwó fọ́tọ̀kọ rẹ yé o oúnjẹ lásìkò ọmọ lásìkò bóyá ọṣọ lásìkò fún ní kíní tí bí yẹn lásìkò ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé orúkọ tá bá sọmọ lọ́mọ ajẹ́ tí yóò bí mọ̀ àrímọ̀ gbogbo wa la ṣe máa gbọ́mọjó ṣe jẹ́jẹ́ dákun ṣe jẹ́jẹ́ ọkọ ìyàwó ṣe jẹ́jẹ́ ṣe bíbọ ìyàwó ṣe jẹ́jẹ́ ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́ o torí ẹni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje ìgbéyàwó ó gba gudugudu méje.